wọ ṣòkòtò fẹnu rẹ̀ sọlẹ̀. ó yá mọ́ta kọ́ sọ orin ewì ó dìlú Ìbàdàn. ẹjẹ́ lọ kí wọ́n nílé Olúyọ̀lé ẹjẹ́ lọ kí wọ́n nílùú Ìbàdàn. ẹ mọ̀ pé bí òkú erin bá lè jà àgbàgbó ayé ẹ̀fọn wọn lè jà wọn gbọ̀dọ̀. ọmọ aláṣẹ eléré ọba èmi tí mo kọrin fọ́ba tó bá yọ owó jó. ó kọrin fún jòyè ó gbàgbé ẹ̀lẹ̀kẹ̀. mo kéwì mo gba sáyẹn bàbá sọ mo gbà láàrí bàbá àwọn ẹ̀wò. ó kí yín gbogbo ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. ìlú Ògúnmọ́lá olódòǹgò kẹrí lójú ogun. Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀. Ìbàdàn máa jẹ̀gbín yóò máa jẹ̀gbín jẹ̀kára wọn àfikara wọn fọ́ orí mu. ẹ̀yin ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà bíi tọjọ́ kínní àná èyí tẹ́ ẹja gbogbo lé lógun. Ìbàdàn kì í bá ní sọ̀rí ẹ̀ mú lọ sójú ogun. Ìbàdàn kúrè Ìbàdàn bèrè kó tó wọ̀ níbi olè gbé ń jàre olóhùn. Ìbàdàn ṣe ń gbonílé ló ń gbàlejò. ẹlẹ́yẹlé lomi tí gbogbo wa jọ ń pọ́n mu. àṣejìrẹ́ lomi àbùwẹ̀bùn nílẹ̀ Ìbàdàn odò mẹ́ta náà la gbọ́dọ̀ mu. ọ̀kan la kíyẹlé kọ́bajẹ́lé ó yẹ gbogbo wa. ọ̀kan lógun pa àníṣe kò ń gẹ́ ìbànújẹ́. ọ̀kan ni kúdẹ̀tì kọ́ba kó fẹ̀mí gígùn ta gbogbo wa lọ́rẹ. a kì í wáyé ká má lárùn kan lá ìjà kóró lárùn Ìbàdàn. Ìbàdàn nílé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódòǹgò kẹrí lójú ogun. àgbàlá Ògúnmọ́lá jókòó ọmọ bá bẹ́ẹ̀ lòmí lọ. àgbàlá Ògúnmọ́lá tó kò kò ó sáré. ìkúlẹ̀ alágbára jáyàjáyà ìlú Àjàyí ògbórí ẹ̀fọn ṣe fìlàfìlà. ìlú Látòsàrè Ọ̀nà Kakanfò. Ìbàdàn máa jẹ̀gbín yóò máa jẹ̀gbín jẹ̀kára wọn àfikara wọn fọ́ orí mu. Ìbàdàn máa jòrò sùn. máa gbọ́ sásá mọ́sá ó máa gbọ́ yàyàmọ́yà. òkè gùlùtù igbó tí wọ́n ti ń bó àsábàrì. igbó sùúrù tí wọ́n ti ń bó olókun àdìgìrì. ọjọ́ tó bá dọjọ́ ọjà ẹ jẹ́ ká ránṣẹ́ sàsábàrì. lọ́jọ́ tó bá dọjọ́ eré ẹja lọ bolókun. igbó sùúrù ni bàbá yín fi bà sábàrì. ewúrẹ́ dúdú ni bàbá yín fi bolókun. Ìbàdàn márí máa kọ́gún. Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé. wọ́n máa jẹ̀gbín yóò máa jẹ̀gbín jẹ̀kára wọn àfikara wọn fọ́ orí mu. àti mẹ́ranko tí jésì àgọ̀mọ̀. ìlú òjò oníkùlóye àròkọ fẹ́ yẹ jẹ. òjò abẹ́rì rẹ̀ sábà lórí ẹyin. ẹ̀ńbẹ́yìn náà lọ́mọ ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. ọmọ aláṣẹ ń kí ọmọ Olúyọ̀lé ọmọ òróró ọmọ Olúyọ̀lé ọmọ ọ̀rà. àwa ní tójú ọ̀rà ká iyáró. n ò rẹ́ èèyàn tí ó tójú mi nà ìyá mi bàbá yín wí tẹ́ ebógun lọ. ogun àjàwẹ̀yìn ló múlẹ̀ ẹ̀sọ́ wù mí òkú ojoojúmọ́ lórí bàbá yín sú mi lọ. bí olú ọmọ alélé ọmọ alé lójú ogun. Ìbàdàn lọ́mọ ọmọ láìpọ̀. Ìbàdàn kọ̀rọ̀wọ̀ sí Ìbàdàn ò fẹ́yàn jẹ. ogun òjàjà kógún kó wọn lólúyọ̀lé rí. yan bí lólú ọmọ awí bẹ́ẹ̀ bógun lọ. ọmọ àbàtì ẹ̀yọ̀ ọmọ alélé ọmọ alé lójú ogun. ogun bá mi ní gbó mo dolú gbó. ogun bá mi London mo dèrò ọ̀dẹ̀. ogun bá mi ń pàlàpàlà ní wádìí ọ̀tá àbọ̀n lọ. ẹni atúwá fobìnrin kàgbó ọ̀fẹ́. ẹ̀bá jẹ́ àfitẹ̀ mí ìsàgbó ogun làyà. tó bá wá dọdún mẹ́ta òní kí bàbá yín ó sígun. tó máa bógun lọ. ogun ń bẹ lọ́wọ́ ọba morogun gbéra. ẹ̀ńbẹ́yìn lọ́ mọ́ Ìbàdàn lábẹ́ kó má jagun mọ́ tó tún léwọ́ ogun kíkankíkan. ẹ̀ńbálákẹ́ lónìlú Ẹ̀gbá atọ́jà lónìlú Òṣogbo. irúwá ògiri wá ló gbilẹ̀ n'Íbàdàn tíá. ẹ̀ńbẹ́yìn lọ́ máa rólú ológun ará ògbójò. ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. àlàbá yín tí ò ní ìbejì rè. ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.